Ejo, where are those self-acclaimed human rights activists in Nigeria? Gbogbo ẹ̀yin tẹ́ pariwo wípé ajàfọ́tọ̀ ọmọ ènìyàn ni I am challenging you. Yorubawuyi lórúkọ mi. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ sọ pé yes, I dey here. Àwa ni human rights activists. Justice for Mohbad. Àwa la wà ńbẹ̀. Ẹnìkan báyàwó ẹnìkan sùn. Àwa la wà ńbẹ̀. Ẹnìkan ṣe gbá, ẹnìkan ṣàwo. Àwa la wà ńbẹ̀. Iṣẹ́ ti dé fún yín ọmọ aláṣẹ jẹun. Owó ti dé fún yín ọmọ aláṣẹ là. This is not all about Yoruba nation. This is about a farmer, a student farmer. Tí Fulani herdsmen tó kó ẹran lọ sínú oko ẹ̀. Wọ́n lọ kó ẹran jẹ oko ẹ̀. Ó ní ọ̀gbẹ́ni wa ò lè kẹ́ran jẹ oko mi náà. Èmi ń ṣiṣẹ́ oko, ìwọ ń da màálù, ó da màálù wọnú oko mi. Fulani fa idà yọ. Ó gun pẹ̀pẹ̀. Ó náà wò pé yes. Ó ti dójú ẹ̀, I have to defend myself and fight for my life. Òun àti Fulani jọ bẹ̀rẹ̀. Ó ní gbà sí mi kí n gbà sí ẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣanra àwọn Fulani ṣan, òun náà ṣan Fulani, Fulani ṣan, òun náà ṣan Fulani. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣanra. Bọ́yẹ̀ ń ṣanra àwọn ní Fulani ń gun. Ó ń gun pẹ̀pẹ̀. At last, akúkú gbọ́ nínú nǹkan tó sọ fún wa pé Samson àtọ́ǹdè mọ́bì kan ó ní God give me my last power. Mr. Jackson ó lo last power ó fi fa idà yọ ní ara ẹ̀ ó gbé fún Fulani lọ́rùn pa òun náà gún lọ́rùn pé ìyá ẹ̀ ó lẹ́mìí méjì. First attack náà máa ń ní ẹ̀mí wọn ò pé méjì wọn ní spare mi. Fulani kú. Ìjọba Nàìjíríà wá mú Mr. Jackson wọ́n ti tì mẹ́wọ̀n láti jọ wo for years now wọ́n ti wá gbé lọ sí Supreme Court. Kí ni Supreme Court sọ? Wọ́n ní kí ló mú Mr. Jackson láti retaliate lẹ́yìn tí wọ́n rí sí fíẹ́ ojú gígún lára ẹ̀. Wọ́n nígbà tí Fulani ń gun yẹn ó yẹ kó sá ni kò yẹ kó gun padà. Wọ́n ní kó lọ yẹgi fún Mr. Jackson o. Wọ́n ti kílẹ̀tọ̀ ràn mú ṣẹ́mi ni mo sọ ni. Ó wà lórí Arise TV mo máa play ẹ̀ fún ẹ. Wọ́n ní kí wọ́n lọ yẹgi fún Mr. Jackson kí wọ́n lọ pa. Gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tínú yín ń dùn pé wọ́n mọ́lẹ̀ Sunday Igboho. À ń pariwo mo mọ̀ pé ò ní sí eléyìí o tó lórí ibú ni ẹ́. Ó ní kì í ṣe gbẹ̀yìn tẹ́ ẹ̀ ṣí àì ni mò ń sọ o. Àwọn tínú wọn ń dùn ipò mọ́lẹ̀ Sunday Igboho ni mò ń bá wí o. Mọ̀ pé lórí ibú ni wọ́n wọ̀ ní kọ́mẹ́ǹtì ń sìn o. Wọ́n ní kọ́mẹ́ǹtì o. Ṣé ti gbọ́ pé ilẹ̀ Ìgbò nísìn àwọn obìnrin wọ́n ṣe protest. Mo ń bọ̀ mi ò tí ì dé lórí yẹn. Wọ́n tó máa ti pọ́nrán bọ̀ wọ́n ní ìdíjọ́ máa fa pọ́nrán yẹn báyìí wọ́n wá ti gibọ̀ wọ́n wá máa fi gígo pọ́nrán ro ìyámọ̀ po wọ́n fẹ́ enlarge ẹ̀. Ẹ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ kíní náà sọ̀rọ̀. You may not have heard of him, but Sunday Jackson, a former student in his early 30s, is facing death by hanging after Nigeria's Supreme Court today upheld the judgment of a lower court in Adamawa State. Mr. Jackson was a student turned farmer who says he was violently attacked on his farm in Kodomti Forest in the Newman local government area in Adamawa State by a Fulani herdsman known as Buba Bawuro. The herdsman had strayed into Mr. Jackson's farm with his animals, and after Mr. Jackson challenged him, he apparently pulled a knife and a fight ensued. He stabbed Mr. Jackson a couple of times, but he managed to retrieve the knife and to stab his attacker in the neck, whereupon he died. Mr. Jackson was arrested and charged with murder. He's consistently argued that it was self-defense. In 2021, he was found guilty by a court in Yola and condemned to death by hanging. And today, the Supreme Court in Abuja upheld that judgment. So he's now in a race for his life, and the only option left is to appeal for clemency from the governor of Adamawa State. So what hope does he now have of a reprieve? Barrister Emmanuel and I have been working for a number of years here in Nigeria on human rights issues, and this is a sad day, Charles, for human rights in Nigeria. Sunday Jackson, and I'm not a lawyer, I'm a human rights advocate. Sunday Jackson, by anyone's estimation, is totally innocent. And the issue where this man was out farming, minding his own business, and then the attacker came
and a struggle ensued. And of course, this man is going to defend himself. That's why we call it self-defense. Yeah. And yet, today, we were at the Nigerian Supreme Court, and it was very brief. It was only about maybe 2 minutes long, and we just wept at the failure of the Nigerian Supreme Court to say that this man, and they had the opportunity to say this man was totally innocent. We haven't seen all the ins and outs of the decision, but we had the opportunity to meet this humble farmer, this young man who unfortunately his wife abandoned him, Of course. has been on death row for 10 years. So Sunday Jackson has now become an international case for human rights. Yes, and because so we're going to continue to advocate. I was going to ask you what are the international dimensions of this case? Well, the international dimensions are Open Doors, which is a human rights organization, has recounted that there have been thousands of kills of Christians by Fulanis. And so as a human rights advocate and as a pastor, I'm here to advocate for this man who is totally innocent. So it has international implications. The eyes of human rights advocates are now on Nigeria. Like, how could this happen? How could this possibly happen? By anyone's estimation, as Barrister said earlier, manslaughter at least, because murder one that he's being convicted of and may face hanging if we can't get clemency for him, it has to be premeditated. So what justice on the Nigerian Supreme Court that didn't pop up and say to him or her, this is a case of self-defense and this man is totally innocent. So we encourage people to continue to pray for Sunday Jackson and his innocence. One year continue láti máa ṣàdúrà fún Sunday Jackson. Ẹ̀yin Christian tẹ́ wà Nàìjíríà. Ṣó ti ń clear lójú yín? It's clear? It dey clear? Ṣó ti ń clear lójú many of you? When we are telling you wípé lè jọ gbé pẹ̀lú àwọn ẹranko yìí. Christian Association of Nigeria. Ẹ̀yin pastors, you guys are building ilé ìjọsìn, churches everywhere. Is that the body of Jesus Christ? Are you guys building the body of Jesus Christ? They play lẹ́wà. Báwo ni Sunday Jackson ṣe máa save nínú pé wọ́n máa hang ẹ̀ báyìí? Ṣebí tó pé àwọn international body ó dá sí eléyìí la ṣe gbọ́. Ẹ wo ọdún tí wọ́n ti tì mẹ́wọ̀n. Tí àwọn international body ò bá jáde sí eléyìí ni woman right advocate yìí wọ́n máa pa ní àpagbé o. Àní ẹ wá gbọ́ níwọ̀n ló lè ṣe mọ́. Nigeria law àbí òfin Nigeria kọ́ they play. Tó bá sú máa yìí fún ẹ ló máa gbàlú ẹ lọ. Tó bá sú fúnra ẹ ló máa kúrò Nàìjíríà ló máa gbàlú ẹ lọ. Tó pé Sharia law ní kí wọ́n pa ni. Ó ti pààyàn. Ó ti pa Fúlàní. Sharia law ó ti pa first citizen. Ó ní kí wọ́n pa ni. Sunday Jackson ni student farmer. Kò fẹ́ ṣe yahoo. Kò fẹ́ gé orí èèyàn. Bí Ramoni alápatà. Kó máa wá sọ pé apá lòun nídìí, ọwọ́ nìkan ló nídìí, ẹsẹ̀ nìkan ló nídìí, wọ́n ti ta ọrùn sí Ìbàdàn, wọ́n ti ta ẹsẹ̀ s'Óṣogbo. Sunday Jackson ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Kò fẹ́ máa lọ lu jìbìtì káàkiri. Sunday Jackson mọ̀ kó join àwọn ẹgbẹ́ kan kó máa wá fi ìbọn káwọn èèyàn mọ́lé láti máa gba owó lọ́wọ́ yín. Ó lóun ò ní ṣe bẹ́ẹ̀. Sunday Jackson náà mọ̀ kó náà dúró sí rònà kó máa jí àwọn èèyàn gbé kó máa gba ransom. Ṣùgbọ́n ó respect dignity ara ẹ̀. Ó lóun ò ní ṣe bẹ́ẹ̀. Bóyá owó lápò ló gbà tó fi dá oko. Bóyá owó gúrúmì ló gbà tó fi dá oko. Bóyá lóònù ló gbà tó fi dá oko. Now, kó ranjú kalẹ̀ kí Fúlàní kẹran jẹ́. So tó pé ṣe self defence nsìn ó ti jẹ́ crime. Ẹ ráyè yín lóde. Gbogbo ọmọ Yorùbá tá à ń pariwo fún yín pé ká gba Yorùbá nation. Ká dá dúró tẹ̀ ń fi ẹlẹ́sìn mẹ̀sìn kún torí pé wọ́n ti yọ ọpọlọ kúrò lórí yín. Wọ́n ti kó ọpọlọ àgùntàn sí bọ̀nbọ́n làgùntàn wò.
talo ma pè nísìn. Please hashtag President Bola Ahmed Tinubu. Baba Bola Ahmed Tinubu tí wọ́n bá pa Sunday Jackson. Ẹgbẹ́ nǹkan tó yìnbó yẹn sọ pé àyìmọ́ye Christians ni wọ́n ti pa ní Nàìjíríà by Fulani herdsmen. Ẹni tí ò Christian nìkan kọ́ àyìmọ́ye Mùsùlùmí. Tẹ́yìn ò bá ya ẹ̀hàn náà aláìlọ́pọlọ. Tó máa wọ ìlú kan báyìí wọ́n fire anybody ní. Yìí tí Arise TV gbé ní was it on November 2024. 150 èèyàn ni wọ́n rí ṣà wọ́n lọ ṣà wọ́n ni they were litter everywhere. 150 mo gbé sòyẹ wá làwọn èèyàn tí wọ́n rí ṣà wọ́n ní many are missing. Kí ló ti díẹ̀ jáde tó máa pa èèyàn 150 ní Amẹ́ríkà láìsí ogun wọ́n á dẹ̀ gbé flag wálẹ̀. Àwọn people yìí wọ́n ti rí bí business wọ́n ti rí bí nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n lè get away with it. Tinubu wà ń bẹ̀ nísìn kí ni changes tó wà ń bẹ̀ kí ló change wọ́n ní èèyàn tí wọ́n ti pa lábẹ́ Tinubu gan wọ́n ló ti jù tán pa lábẹ́ Buhari lọ tí Tinubu wá kú òun bẹ̀ ìwọ ọmọ Yorùbá tó ń wò mí mo kàn ní kí sáré wá sọ fún ẹni o tó bá mọ̀ pé àsìkò ìkanra burúkú ara ń kan àwọn people yìí inú ń bí wọn bí kí ọdún mẹ́rin Tinubu pé kí wọ́n wipe away everybody ni agenda wọn hidden agenda wọn kí wọ́n jẹ́ kó come to pass kó wá sí ìmúṣẹ kí wọ́n yanjú anybody wọ́n ti tired of roaming about in the bush wọ́n lè máa rìn káàkiri for the rest of their life wọ́n máa pa anybody wọ́n á dẹ̀ wá dúró sórí ilẹ̀ àwọn náà wà ní president ta ló máa dájọ́ wọn ta ló máa sọ pé wọn ò ṣe eré even tí Tinubu wà bẹ́ẹ̀ nǹkan sì sóde sọ pé wọn ò ṣe eré Sunday Jackson náà fẹ́ pa yẹn o ìgbà tán mú Nnamdi Kanu ní ilẹ̀ Igbo mọ̀ pé mẹ́ni àwọn ọmọ Igbo ni wọ́n ń jó ni wọ́n ń yọ pé you don't want Biafra you don't want Biafra Nnamdi Kanu say Biafra you don't want Biafra many of them náà ń jó ni wọ́n ń yọ o wọ́n ń jó wọ́n ń yọ o nísìnyí kan. This is happening live in issues of local government. A harmful part. Upon issues of the issues are we are going hungry. They are sleeping with our women. After sleeping with them, they will use a stick under their victory, which is very bad. Government of Enugu State. Our farm settlements occupied. The one buying a simple. The one on the Mayo. The one on the Mayo Barry Ben. The one ever the mine witness. How do you know that? Here, you bought them $2 million
sie adanụ na onwe nwaanyị nke erekuru kịta ka nwaanyị ahụ n'ọdịna adafie osisi n'ike n'ọdịna kịta na-eji mma bee ya kedu ihe Fulani nwere na ụmụ nwaanyị lekwanụ ndị mmadụ na-ebe akwa lekwanụ ndị mmadụ ha na-ebe akwa they are crying ihe niile anyị ruru n'ugbo narị n'iyi ụmụ nwaanyị anyị na-ebe akwa gọọmenti of Enugu steeti unu na ọnụ anyị tó bá bá wọn sùn tán wọ́n wá mú igi wọ́n máa wá fi ròyà mọ̀ po wọ́n máa fẹ́ according to what a gbọ́ wọ́n náà wọ́n lórí burúkú yìí wọ́n ní pọ́nrán burúkú ló wà nídìí wọ́n ló lórí ibú pọ́nrán àgbákò pọ́nrán àgbàrànjú pọ́nrán àgbàbì pọ́nrán àwọn pọ́nrán téèyàn máa gba ìdíwúkọ́ téèyàn máa gba ẹnu só àwọn olórí ibú pọ́nrán tó pọ̀ wà nídìí wọn ó dàbí pé ìdí àwọn obìnrin tó wà nílẹ̀ Ìgbò yẹn abẹ́ wọn ò fẹ̀ tó bá fa pọ́nrán yọ wọ́n wá ti igi bọ̀ wọ́n máa wá fi igi rò ó many of them I am not saying all of them tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀ pé wọ́n mú Nnamdi Kanu gbà yẹn many of them ni wọ́n ti fi igi rò ìyàwó wọn ní lóbò nísìn wọ́n ti fi igi fẹ́ òbò ìyàwó wọn they cannot talk they believe in one Nigeria and Nigeria has been happening to them tàwọn ọlọ́mọge tí wọ́n ṣe ẹ̀tùtù sàn tàwọn ìyàwó ilé tí wọ́n náà sàn wọ́n láwọn ìyá tó yẹ pé wọ́n ti rí pọ́nrán sìn ó ti lé ní 30-40 years àwọn ìyá 70-80-90 wọ́n tó bá mú wọn sọ́wọ́ tó bá jì wọ́n ṣìkún tó ń jì wọ́n tó bá fa pọ́nrán wọn yẹ báyìí wọ́n á ti gibọ́ ni bọ inú ìyá mọ̀ pò wọ́n máa wá fi gírò for how long do we continue this way? mo ń bí ẹni ó ṣáà ń wò mí bó ṣe ń wò mí ẹ̀ lèmi náà ń wò ẹ̀ àwa táwa ń pariwo Yorùbá nation mo kí bàtàn mọ́lẹ̀ Sunday Igboho many of you lẹ́ ń jó lẹ́ ń yọ̀ mọ̀ wípé ìyà tó ń jẹ àwọn Ìgbò lọ́wọ́ ní ilẹ̀ Ìgbò tí wọ́n ti pọ́nrán tó ń ti gibọ̀ wọ́n nídìí ìyà yẹn ń gbé wèètì lọ́wọ́ ni tó bá gbé wèètì tó bá nawọ́ gan yín lẹ̀ Yorùbá tí ẹ̀ bá dìde bá ṣe fẹ́ jáde rálì kí o gbájọ jáde rálì papọ̀ tí ẹ̀ bá nawọ́ gan yín ẹ̀jẹ̀ yẹn àgbẹ̀ nobody will speak for you o nobody human rights activists wọ́n ló wà they play justice for Mohbad tó pé yọwọ́ ni justice for Lande tó pé àwọn kíni máa sanwó ni I am not ẹ̀yin tẹ̀ ń fi gbowó tẹ̀ ń cash out I am not against you guys o ẹ máa cash out lọ o ẹ máa pay èmi náà ẹ máa cash out lọ but there are some things táwọn máa ṣe níṣe wípé wọn ò bí yín kú kò kí n ṣe pé ọ̀rọ̀ pé wọ́n fẹ́ fún yàn lówó eléyìí sì ń bọ́ ló ti gbà kàn mí mi ò claim pé Nàìjíríà ni mí nílẹ̀ Yorùbá ṣe máa dá dúró tó máa gba òmìnira tí wọ́n ní gbé orí burúkú tó ń transfer ṣe pé orí burúkú yẹn ó ti di transfer àti ilẹ̀ Haúsá náà ti ń transfer ẹ̀ bọ̀ tó ti ń dún wọn nídòkúdò ọmọ ọdún 6 àmú lọ sílé ọkọ ọmọ ọdún 2 wọ́n ti máa fi nǹkan ro nídìí wọ́n lè gbẹ̀yìn wọlé fọmọ ọdún kan ọmọ tó mú yàn lọ́wọ́ tí wọ́n ti ń ṣèyẹn bọ̀ látijọ́ ẹ̀ nílẹ̀ Haúsá wọ́n wá ti transfer ẹ̀ sìn ó ti délẹ̀ Ìgbò Nnamdi Kanu tó yẹ kó speak on their behalf ó wà lẹ́wọ̀n Simon Ekpa tó yẹ kó speak on their behalf ó wà lẹ́wọ̀n Sunday Igboho tó yẹ kó speak on our behalf nílẹ̀ Yorùbá ó wà lẹ́yìn odi how long la máa continue báyìí it's just a question ẹ lè bá mi kọ sí comment section ṣẹ́yìn fẹ́ Yorùbá nation sìn abẹ́ ẹ̀ fẹ́ Yorùbá nation àwọn House of Assembly tó yẹ ká pè nísìn àwọn wà níbi tí wọ́n ti ń jà
Natasha ibi ló máa jókòó sí, kò ní jókòó sí bí. Akpabio ó dé nìkan kò dé nìkan ó fẹ́ nìkan nígbà tí. Yet mo sì ń mú kan bọ̀ fún yín billions of dollars mo sì ń mú yẹn bọ̀ fún yín tó ń yẹ tó ń recover lára àwọn tí wọ́n ń rúlù yín nìyẹn. Àwọn tí wọ́n wá ń rúlù yín ẹ lọ wò pé ìgbà wo ni wọ́n ti ń rúlù yín bọ̀. 30s làwọn Murtala Muhammed, àwọn Babangida, àwọn Buhari 30s 20 late 20s early 30s ni wọ́n ti ń jẹ president ni wọ́n ti ń di general. Èyí tó dàgbà jù nínú wọn nígbà yẹn Shagari ni 50 years ni Shagari Shehu Shagari ló dàgbà jù nínú wọn. Ọmọ 50 years nísìn ìmí sì wà nílé mirent ilé kí ló máa ń pè ilé tó ti scott tó bá tẹ̀ rí ilé mirent gbà ó sì tún sàn ìmí sì ń scott ní pé ẹjọ́ ṣé mo lè sùn síbí ṣé mo lè jókòó síbi bíi. Kí ni máa ṣe fún eléyìí? Kò fọ́ ni Ọlọ́run tó bá ní nǹkan ò fọ́ ni kò fọ́ ni but mi mo bí a kì í gbé èpè fún ẹ̀yin olórí ibú tẹ̀sí ń sọ pé wọ́n Nàìjíríà Sunday Igboho ẹ má dalẹ̀ rú ẹ má ṣe kí ẹ pé olórí ibú ni. I just want to know how Yoruba people will survive after Tinubu kúrò ní office láì gba Yoruba nation. I just want to know because the judiciary system of Nigeria supports them. Wọ́n lè pa yín, wọ́n lè bá yín sùn. Àwọn tó wá sọ wọ́n bá wọn sùn wọ́n jẹ́ kíníkan ọjọ́ protest. Ìgbà tó yá wọ́n bẹ̀rẹ̀ sí ní mu pure water. Wọ́n jẹ búrẹ́dì sí òun sán orí wọn 5. Wọ́n padà lọ lé wọn ni. Wọ́n padà lọ sílé wọn ni kò sí nǹkan tó fẹ́ ṣe sí wọ́n máa padà sílé wọn ni. Kí ló fẹ́ ṣe sí? Àwọn first citizen ni wọ́n ń dó wọn so kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí. After tí Yorùbá ti pa wọ́n tó ṣe wọ́n lọ́lé wọ́n lọ pé ẹ lọ continue pẹ̀lú pọ́nrán ẹ mọ lọ lè gba pọ́nrán yín wọ́n bá ti ń fàyọ nídìí yín tó ń tì bọ̀ yín lẹ́nu wọ́n bá ti wá ń yọ kọ́ wọ́n wá ti gbìbọ̀ yín lábẹ́. Nobody will say anything. Nobody will do anything. Ọmọ ìyá mi tó bá jọ ọmọ Yorùbá jẹ́ kájọ join ara wa kájọ gba orílẹ̀-èdè wa kúrò lọ́wọ́ aburú tó ń bọ̀ yìí. Tinubu cannot do anything. Tinubu will not come out and say ẹ lọ gbára yín kalẹ̀. Never. He is the president of Nigeria. He will never come out and say ẹ lọ jà. No. If we are still expecting Tinubu to say ẹ lọ jà kíníkan they play la wa o. Ẹ̀yin ọba wa ìyá tó ń di tálíkà lọ́wọ́ ó ń gbé wéètì ni o. Ọlọ́run tó bá gbé wéètì tó yọ tricep tó yọ bicep tó dúró tán ó máa di olówó o. Tán bá dóyàwó tálíkà títí tó ń wò pé kò lè sá máa ń ga mọ́ wọ́n máa mú ìyàwó olówó o. Ẹ lè máa pa àwọn ìyàwó yín ní security wọ́n ya wèrè. Ṣé wọn fèsì gọ́vnà Ọ̀tọ̀mù ni wọ́n pa àwọn security ẹ̀ dànù. Ọlọ́dẹ ṣe àwọn ìyàwó yín ló wà lórí TikTok wọ́n pọ́n bí ọ̀lẹ̀lẹ̀ òjọ́. Èmi ò náà máa mú ìyàwó ọba o ṣùgbọ́n what of tó bá happen ṣé máa lè gorí ìyàwó yẹn mọ́. Táwọn ilé wọn ya wèrè o tó máa ń yàwó kábíyèsí tó máa tún post ẹ̀ ya wèrè gan wọ́n máa post ẹ̀ máa ṣojú ìyàwó kábíyèsí. Mo wá fẹ́ bi yín kábíyèsí tó máa ń yàwó ẹ̀ ṣó máa lè post ó máa lè bá ìyàwó yẹn sùn mọ́. Tẹ́ ẹ̀ bá wá bá ìyàwó yẹn sùn mọ́ tẹ́ lè kúrò nílé ẹ̀bí ta ni. Yorubawuyi lórúkọ mi Yorubawuyi lèmi ń jẹ́. Ẹ lọ bá mi download tap send ẹ lọ promo code mi Abiola TTS. Ní àkókò tó bá kọ́kọ́ fẹ́ jowó sílé gbogbo owó là ń ṣe tó bá fẹ́ jowó sí Nàìjíríà ẹ lọ Abiola TTS kẹ́lẹ̀ bá gba bonus èèyàn àgbà agbára Ọlọ́run ọba. Yorubawuyi lórúkọ mi Yorubawuyi lèmi ń jẹ́. I am the one and only Akalolu of Yoruba land.
adáwọn ilẹ̀ Yorùbá mọ̀jọ́ ọmọ lọ yólóyè tí ò pé méjì abẹ ní ọmọ òṣèré pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tiwa á déwájú federal government tó máa sáyìn ní ó máa déwájú Elédùmarè mo fẹ́ lè challenge gbogbo ẹ̀yin tẹ́jẹ́ human rights activists ní Nàìjíríà please stand up for this man ẹ má yẹ kí wọ́n pa nípakúpa self defence is now a crime in Nigeria wow ìyẹn náà nice eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn tó bá dẹ̀ wò pọ́rọ̀ ẹ̀sìn ni problem ti ẹ̀ nìyẹn èmi kì í ṣàlọ́fẹ́ ní tí ò nífẹ̀ẹ́ mi bá mi tẹ́tọ́ ń pọ̀ lórí ṣó ìjọba mi ṣe é ṣe mo dúpẹ́ ń bọ̀.